You're watching Blog TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. These will notify you once we drop a new video. Thank you. Recently, a Facebook page with the name Oduduwa Grand Alliance posted a video of Sunday Igboho showing him as he makes statements on how he set to lead the protest with the aim of Yorubas to be on their own. He mentioned in a statement translated to English, in quote, "We Yorubas want to stand alone." He added that he won't be waiting for any king's order as the protest is set to happen on October 1st. Listen to what he said.
àwọn ọmọ tó lè nàyàn láàrin 10 minutes wọ́n sáré nàyàn pa wọ́n sì bẹ́ẹ̀ nílò ẹ̀ àwọn ọmọ tó dọ́ yìí wọ́n nàyàn pa láàrin 10 minutes wọ́n gba ẹ̀ fún ọ̀gá ago mẹ́wàá àrùn lẹ́nu pẹ̀lú wa ń bí báyìí báyìí lẹ́tẹ́ ẹni mọ̀dọ́gbọ́n dámì tiẹ̀ tó pé ìtẹ́lẹ́fẹ́ wá rí wa ẹ̀sìn bá wa ago mẹ́wàá àrùn lẹ́nu pẹ̀lú wa ń bí ilé òpé táwọn ó bá di ọjọ́ ẹ̀ rí ẹrù ẹ̀rọ àwọn akẹ́ wà ń bí àwọn dúró rẹ bí bí ẹ̀bá a máa ṣe ẹ̀ prógrámì ẹ̀ máa ṣe ẹ̀ sí stadium fún wa a máa ṣe ní street àwọn ọmọ ibo tó ń ṣe òfin ní stadium wọ́n ń ṣe ní street ni wọ́n ń ṣe nínú street ìjà asfẹ́tì yẹn lọ́dẹ̀ dáa ọgbẹ́ àwọn ọmọ adúlọ agbóolé ọmọ àwọn bíbá yìí lájọ jẹra wa wò ẹkùn owó lọ́mọ kùbá rẹ̀ rìn lálẹ́ ẹkùn ló ṣe kí ni lọ́mọ kùbá rẹ̀ rìn lálẹ́ lálẹ́ stadium yẹn gẹ́gẹ́ ṣe dọ́rẹ́ kí ìjọba fún wa so ọlọ́run ní jẹ́ wọ́n bàjẹ́ ọmọ ìjẹ́ ká sojo ojo ẹjẹ́ ká ṣe ra wa lọ́kàn ká dúró ká ṣe ra wa papọ̀ ẹmọ ìjẹ́ ká wọ̀nà àwọn tí kú wa owó tá à ń ṣe yìí sìn àwọn ọmọ yìí mú ọmọ pẹ̀lú ìjà fún wọn lẹ̀ àwọn ọmọ lérí wọn ò dúnkokò ẹmọ wò sáà yẹn àwọn ń kọ́ ni ọlọ́run ní jẹ́ wọ́n bàjẹ́ ọmọ yorùbá lè mí orúkọ mo bu ẹ kúrò lẹ̀ kí lẹ lè wísọ sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ kí ni orúkọ yín ẹ kúrò.
Yes, what? Give me your number. Share your number. It's bad, you're giving car. Yes, what? 0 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